A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore-ọ̀fẹ́ Ọlọ́run lórí wa. A fẹ́ wo ẹ̀kọ́ tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa nínú oṣù kẹfà yìí. Lẹ́yìn ìgbà tí a ti wo ohun tí Ọlọ́run sọ fún oṣù yìí, Ọlọ́run kọ́ wa ní ìwà bí Ọlọ́run, godliness, nínú oṣù yìí. Wípé yàtọ̀ sí Christianity tí a ti gbà, púpọ̀ nínú wa ti sọ ìwà bí Ọlọ́run nù. So ó dá yẹn padà fún wa nínú oṣù yìí. Ẹ̀kọ́ fún Friday, ọjọ́ kẹfà, oṣù kẹfà. The lesson for Friday, 6th of June 2025. John, orí kẹrìnlá. John chapter 14, verse 15 to 21. Ó sọ fún wa, yes. If ye love me, Tí ẹ bá ní fẹ́ràn mi, keep my commandments, ẹ pa òfin mi mọ́. and I will pray the Jésù ló Father, sọ yìí, ọ̀rọ̀ tóun àti Philip jọ ń sọ̀bọ̀ ló bí ọ̀rọ̀, yes. and I will pray the Father, Màá dẹ̀ gbàdúrà sí Olúwa. and he shall give you another comforter, Á dẹ̀ fún yín ní olùtùnú mìíràn that he may abide with you forever. kí òun lè wà pẹ̀lú yín títí láé. Ìyẹn túmọ̀ sí pé ó sọ pé bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ pa òfin mi mọ́. Àbí? Èmi yóò sì gbàdúrà sí Ọlọ́run, yóò sì rán olùtùnú mìíràn mi wá tí yóò bá yín gbé títí. Ìyẹn mean pé the first one is a precondition for the second one. Ohun tó kọ́kọ́ sọ yẹn ló gbúdọ̀ ṣáájú. Bí ẹ bá pa òfin òun Kristi Jésù mọ́, nígbà náà ni òun tó lè gbàdúrà sí Ọlọ́run tó máa fi rán ẹ̀mí olùtùnú sí yín. Bí ẹ ò bá wá pa òfin Ọlọ́run mọ́, ìyẹn mean pé ìyẹn ò lè wáyé. So it's the precondition for us to have the Holy Spirit. Now, Holy Spirit is àṣepé iṣẹ́ ìgbàlà. Holy Spirit is the spirit that comes upon the believers to establish that God will be with them forever, because the Spirit gives direction, and for everything a believer will do right, the Holy Spirit must give a leading. So that leading spirit, the Holy Spirit, is premised on something, and that's what Christ is saying. He says, if you will keep my commandments, then I will pray to the Father, and he will send the Spirit that will endure with you forever. So if you don't keep the commandments, you cannot have the Holy Spirit. So ìyẹn mi pé ó ń bomi rin ọ̀rọ̀ ẹ̀ fún oṣù yìí pé ẹ ti di Christian nìyí sínsìn, ṣùgbọ́n bí ẹ bá jẹ́ Christian tí ẹ kì í pa òfin ìwà bí Ọlọ́run mọ́, ẹ ò lè ṣe Christian, ẹ ò lè rí ṣe, ẹ ò dẹ̀ lè jẹ́ ti Ọlọ́run. Yes. Even the Spirit of truth, Even ẹ̀mí òdodo whom the world cannot tó ń receive, sọ òdodo, tó ń ṣiṣẹ́ òdodo tí ayé kò lè gbà, because it seeth him not. nítorí pé because He seeth, kò rí wọn. neither knoweth him. Bẹ́ẹ̀ ni wọn kò mọ̀, wọn kò rí, bẹ́ẹ̀ ni wọn kò mọ̀. Now, mo ń bọ̀. The Holy Spirit cannot come upon just anybody. The Spirit only comes to ẹ̀rí àwọn tó gba ẹ̀mí mọ́ ní yàrá òkè ní ọjọ́ wọn, àwọn ọmọ ẹ̀yìn àti àwọn díẹ̀ tí wọ́n súnmọ́ àwọn ọmọ ẹ̀yìn bí Maria aya Jésù wà ńbẹ̀. Àwọn díẹ̀, kò ṣe gbogbo àwọn tó wà ńbẹ̀. So ẹ̀mí yẹn ni ẹ̀mí tó ń bomi rin iṣẹ́ ìgbàgbọ́ tí àwọn ènìyàn ti ń lò bọ̀. Àwọn tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, àwọn tó gba ọ̀rọ̀ Jésù gbọ́, tó ti ń rìn nínú ọ̀nà yẹn, àwọn nìkan ló lè fi ẹ̀mí yẹn fún. Nítorí pé ẹni tí ò rìn ní ọ̀nà, ẹni tí kò pa àṣẹ Ọlọ́run mọ́, ẹ̀mí yẹn ò lè bá ṣiṣẹ́, kò lè súnmọ́, kò lè mọ̀, kò lè bá ṣe. Iye àwa tí a bá fẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ múra láti gba ẹ̀mí yẹn gbọ́. Gbígba ẹ̀mí yẹn gbọ́, gbígba ọmọ Ọlọ́run yẹn gbọ́, gbígba Ọlọ́run yẹn gbọ́ ló máa fún wa ní ẹ̀mí, yes. But ye know him, Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n for he dwelleth. nítorí pé èmi ti ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ rí pé ìgbà tí Jésù sọ nínú ìwé John ìwé Jòhánù yìí náà ni tó sọ nípa àjínde fún Màtá sọ pé òun mọ̀ pé Lásárù máa jíǹde ní tòótọ́ níkẹyìn, ṣùgbọ́n kò kọ̀ di nǹkan tí ó kọ̀ mọ̀ ní pé Jésù lè jí òkú dìde nísìn.
ṣùgbọ́n pàtí Jésù sọ pé èmi ṣó mọ̀ pé èmi ni àjíǹde àti ìyè ní ìwé Jòhánù orí 11 ó ní Màtá lòun mọ̀ pé ní ìkẹyìn yóò jíǹde. Ìyẹn túmọ̀ sí pé Màtá ti gba Jésù gbọ́. Bí kò bá gbà á gbọ́ kò lè máa sọ̀rọ̀ nínú ìgbàgbọ́ wípé òun mọ̀ pé Lásárù máa jíǹde ní ìkẹyìn. So iye àwọn tó gbà á gbọ́, mo tún ti wà nínú Acts of Apostles chapter 1, iye àwọn tó gbà á gbọ́ ló fi agbára fún láti jẹ́ ọmọ Ọlọ́run. So ẹ̀mí yẹn lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó gbà á gbọ́, pẹ̀lú àwọn tó gba Ọlọ́run gbọ́, pẹ̀lú àwọn tó gba Jésù gbọ́, pẹ̀lú àwọn tó dì í mú. Yes. But still know him, Ṣùgbọ́n yín mọ̀ for he dwelled with you torí pé ó ń gbé pẹ̀lú and yín, shall be in you. ó ṣe máa wà nínú yín. I will not leave you comfortless. Mo ò ní fi yín sílẹ̀ láìsí olùtùnú. I will come to you. Màá tọ̀ yín wá. Yet a little Síbẹ̀. while, Nígbà díẹ̀, and the world seeth me no more. èyí ò ní rí mi mọ́, But ye see me, ṣùgbọ́n ẹ̀yin máa rí mi because I live, torí pé mo wà láàyè. ye shall live also. Ẹ̀yin máa wà láàyè pẹ̀lú. At that day, Ní ìjọ́ náà, ye shall know that I am in my Father, ẹ̀yin máa mọ̀ wípé èmi wà nínú bàbá and mi ye in me, àti òun pẹ̀lú nínú mi and I in you. àti èmi pẹ̀lú nínú yín. He that has my commandments Ẹni tó pa àṣẹ mi mọ́ and keepeth them, tó sì dì í mú, he is he that loveth me. òun ló fẹ́ mi. And he that loveth me Ẹni tó sì fẹ́ mi, shall be loved of my Father, bàbá mi yóò fẹ́ràn rẹ̀ pẹ̀lú. and I will love him. Ó ti tó. Hallelujah. So ọ̀rọ̀ tí Jésù sọ yìí, explanation tó simple ni. Bàbá Ọlọ́run nìyẹn. Jésù òun ọmọ. Ẹ̀yin tó ń wàásù fún. Òun rí Ọlọ́run. Òun ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ìwé Jòhánù kan náà ní orí 3. Ẹni tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá ni Jésù. Jòhánù tilẹ̀ sọ wípé ẹni tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti ọ̀run wá, ó ju gbogbo ẹni tó wà láyé lọ. So òun rí Ọlọ́run. Òun mọ ìṣe Ọlọ́run. Ìṣe Ọlọ́run tí Ọlọ́run ti sọ fún wa ní Exodus 23 wípé ẹ má ṣe bí àwọn ayé ṣe ń ṣe, ẹ má ṣe bí àwọn alágbára ayé, ẹ má ṣe bí àwọn olórìṣà, ẹ má ṣe bí àwọn abọ̀rìṣà, ẹ má ṣe bí àwọn òrìṣà. Ẹ̀yin ẹ ṣe bí èmi ṣe kọ́ yín, nítorí pé ọ̀nà tèmi nìyẹn. Ọ̀nà rẹ ẹnìkan kò mọ̀, àwa àmàrìdì ni. Àwọn tó lè mọ ọ̀nà yẹn tó jẹ́ ọ̀nà àmàrìdì yẹn ni àwọn tó gbà á gbọ́. So òun ti ọ̀dọ̀ Ọlọ́run wá, òun gbà á gbọ́. Ọlọ́run wà nínú ẹ̀, òun wà nínú Ọlọ́run. Ó ń sọ fún ẹ̀yin nítorí pé àwọn ọmọ ẹ̀yin ti súnmọ́, wọ́n ti gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́ for many days and for many years. Ó mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti wọnú wọn. Wọ́n ti di ọ̀rọ̀ yẹn mú. Ọ̀rọ̀ yẹn ti ń yé wọn. Dóò kò tí ì yé wọn tán. Ṣùgbọ́n ó mọ̀ pé ìgbàgbọ́ tán nínú ẹ̀. Ara ẹni ọ̀rọ̀ tó sọ nínú ìwé Luke orí 17 yẹn, verse 5 tí àwọn ọmọ yìí sọ pé, bí o bá kọ́ wa pé ká máa dáríjì àwọn tó ṣẹ̀ wá, bí wọ́n tilẹ̀ ṣẹ̀ wá ní 70 times 7, pé 7 times in a day, pé tó bá yà ti tọ̀ dáríjì ká máa dáríjì. Àwa mọ̀ pé òdodo ló ń sọ, ṣùgbọ́n ó ṣòro láti ṣe rán ìgbàgbọ́ wa lọ́wọ́. So they were pleading that Jesus would help them, would assist them in doing the right thing. Torí pé wọ́n mọ̀ pé ọ̀nà òdodo ni. Now, ó ń sọ pé ẹ̀yin ti mọ̀ because ẹ ti gba Jésù, ẹ ti mọ Jésù. Ọ̀rọ̀ tó ń sọ fún yín bó tilẹ̀ ṣòro, bí ìlànà tó ń fún yín bá tilẹ̀ ṣòro, ẹ̀yin ti mọ̀ wípé ọ̀nà ni ẹ fẹ́ tẹ̀lé. So ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ti rí. Ní ìgbà tí ayé ò bá rí mi mọ́, tí bá ti lọ sókè ọ̀run, ẹ̀yin á sì máa rí mi nítorí pé màá wà nínú ẹ̀mí, ẹ̀mí yẹn máa ṣiṣẹ́ pẹ̀lú yín. Ẹ̀yin máa gba ẹ̀mí mọ́. Tẹ́ bá ti gba ẹ̀mí mọ́, ẹ máa rí mi, ẹ máa rí Jésù, ẹ máa rí bàbá. So ẹ máa mú ọ̀rọ̀ mi gbogbo ṣẹ. Ayé ò lè gbà bẹ́ẹ̀ torí pé ayé ò gba the basic thing tó yẹ káyé gbà, ayé ò gbà. And that basic thing is godliness. Gbogbo èèyàn ló gbà wípé ó dáa láti kẹ́gbẹ́ pọ̀. Wọ́n ń ṣe ẹgbẹ́, wọ́n ń ṣe club. Láàárín club a lè dáwó fúnra wa, a lè ràn ara lọ́wọ́. Ṣùgbọ́n outside the club, ẹni tí kò ń ṣe ọmọ ẹgbẹ́ wa, a ò lè ràn lọ́wọ́. Ní church, a tún ti create class láti ìjọ kan like Celestial of Christ now. Ìjọ mímọ́, gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ìjọ mímọ́, ìbá dó ayé ti le ná. But ìbá wọ́stánà, ìbá jẹ́ dúdú, ìbá jẹ́ funfun, ìbá jẹ́ tí ó gbéde wa, tó wá ṣe hallelujah tàbí wọ́stánà, a máa dúró, a máa gbé. Àwọn èèyàn á gbé inú mọ́tò, wọ́n á gbé bó ló ń lọ báyìí, wọ́n á gbé dọ́nà. À ń ṣèrànwọ́ fún wa ara wa láìsí class. Ṣùgbọ́n nísìnyí class ti wọlé. There is class everywhere. So within the class, we give ourselves benefits and advantages that are not open to the outside world. Now, outside, a ti pínra wa, but Jésù sọ fún wa pé bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run sọ fún wa pé bẹ́ẹ̀ kọ́. Nínú godliness ni a ti rí pé aláìgbàgbọ́ ẹ ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́, ẹ ràn gbogbo tó níṣòro lọ́dọ̀ ẹ ràn lọ́wọ́. Nínú ìta, ẹ ṣe déédéé bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú ara ilé, ẹ ṣe bẹ́ẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ
jẹ́ kí òdodo yín tayọ tàwọn Farisí, ẹ jẹ́ kó tayọ class, ẹ jẹ́ kó wà classless. Nígbà náà lẹ jẹ́ ọmọ yẹn. So èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa, that he's saying that keeping the commandment is foremost. That's what Christ is saying. Before you can even receive the Holy Spirit, you must remain in this world. And wọ ọ̀rọ̀ yìí ló máa gbé yín ró, ló máa ṣe yín lógo. Ẹ jẹ́ ká wo ọjọ́ tó tẹ̀lé, which is Wednesday 11th, Jeremiah 22 verse 1 to 9. Jeremiah, that's for 11th of June 2025. Jeremiah 22 verse 1 to 9. Thus says the Lord, Thus says the Lord, go down to the house of the king of Judah mhm, and speak there this word. kó sọ̀rọ̀ yìí sí And say, ilé Júdà kó wí pé, Hear the word of the Lord, ẹ gbọ́rọ̀ Olúwa, O king of Judah, ìwọ ọba Júdà that sittest upon the throne of David, tí ó jókòó ní orí ìtẹ́ Dáfídì, thou ìwọ and thy servants, àti àwọn ọmọ ẹ̀ and thy aránṣẹ́ people rẹ̀ that enter in by this great àti gate. àwọn tó gba inú ìloro yìí wọlé. Thou says the Lord, Báyìí ni Olúwa wí. execute you judgment and righteousness. Ẹ sì pé nǹkan tí oṣù yìí dúró fún nìyẹn, is giving us godliness and specifically talking about the justice system of God, talking about equity, judgment and justice. So execute, ẹ ní ìdájọ́ ṣe, ẹ dẹ̀ ṣe òdodo, yes. And deliver the spoil out of the hand of the oppressor. Ẹ gba àwọn tí à ń ní lára lọ́wọ́ àwọn tó ń ní wọ́n lára. And do no wrong. Mò ń bọ̀ agbó kò sẹ́ni tó fẹ́ ṣe yẹn mọ́ sí i o. Tó bá ti di pé kọ́ má bàa mú mi lọ́ta, tó máa oppress èèyàn kan, everybody agbójú kò. Wọ́n á sọ fẹ́ni yẹn pé wò ó, má wọrí, Ọlọ́run á kúkú gbèjà ìjà, ìwọ ló yẹ kó gbèjà ìjà, àwa ló yẹ ká gbèjà ìjà. Olúkálùkù mójú kó òun fẹ́ kán rí tèmi sọ, nítorí pé àwọn tó ń ṣe bí ti pọ̀, nítorí tí àwọn tó ń ṣòdodo ti pọ̀ jù ní ìṣẹ̀lẹ̀, àwọn tó ń ṣòdodo pọ̀ ju àwọn tó ń ṣòdodo lọ. Nínú àwọn àlùfáà, àwọn tí ò ṣòdodo pọ̀ ju àwọn tó ń ṣòdodo lọ. Ní àwùjọ wa, àwọn tí ò ṣòdodo pọ̀ ju àwọn tó ń ṣòdodo lọ. Níbi iṣẹ́ wa, àwọn tí ò ṣòdodo pọ̀ ju àwọn tó ń ṣòdodo lọ. Tọ́n bá rí ẹnìkan tí wọ́n wà oppressed, tí wọ́n ní lára tàbí tí wọ́n fipá rẹ́ jẹ, ìwọ tí ò sí láàrin wọn, ẹni yẹn ló bá sọ pé kó má bínú. Rárá kan kó sọ kó má bínú, tó yẹ kó dìde fún ìdájọ́ ẹ̀, nítorí pé Ọlọ́run ti rán wa bí ènìyàn rẹ̀ láti dìde fún ìdájọ́ àwọn tí a ní lára, yes. And do no wrong. And do no wrong. Do no violence to the stranger. Ẹ má fi lo ipá lórí àwọn àlejò, nítorí pé ẹ̀yin pàápàá àlejò ní yín tẹ́lẹ̀, ẹ ṣáà ti ṣàlejò ní ilẹ̀ Egypt rí. So ẹ mọ bí ayé àlejò ṣe rí, ẹ mọ bí ayé ẹni tó wà ní ìgbèkùn ṣe rí. Ẹ má ní àwọn tó wà ní ìgbèkùn lára, àwọn àlejò lára, yes. The fatherless. Àti àwọn tí kò ní bàbá. Nor the widow. Tàbí àwọn opó. Neither shed innocent blood in this place. Ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ta sílẹ̀ ní ilẹ̀ yìí, gbogbo bí tí à ń pè ní ilé Ọlọ́run. Ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ta sílẹ̀ ńbẹ̀. Mo tún wá fẹ́ fi kún fún wa kí ìtumọ̀ ẹ̀ lè yé wa. Ẹ má jẹ́ kí omijé àwọn tí kò lẹ́ṣẹ̀ kó kán sílẹ̀ ńbẹ̀, nítorí pé a máa béèrè fún ẹ̀san àti ìbínú Ọlọ́run, yes. For if you do these things indeed, tí ẹ bá ṣe àwọn nǹkan wọ̀nyí, then shall they enter in by the gate of this house. Òmí Ọlọ́run máa rán àwọn ẹlẹ́ṣin àti àwọn ológun, yes. King sitting upon the throne of David. Àwọn, yes. Riding in chariots and on horses. Wọ́n wá àwọn ológun wá gun ẹṣin wọlé, ẹṣin ìjà ogun wá kó wọlé, wọ́n jà yín lógun, yes. He and his servants. Yes. And his people. But if you will not hear this word, but tí ẹ ò bá gbọ́rọ̀ yìí, I swear by myself, èmi fi ara mi búra, Ọlọ́run ló says sọ the bẹ́ẹ̀, Lord, ni Ọlọ́run wí. that this house shall become a desolation. Ilé yìí á di ahoro. For thou said the Lord, nítorí báyìí ni Olúwa wí. unto the king Judah, house of Judah, Ọba sí ilẹ̀ Júdà. thou hast Gilead unto me, and the head of Lebanon. Yes, surely I will make thee a wilderness. Màá sọ yín di ahoro sẹ́ẹ̀. I will make this place a desolation. Á di ibi tí èèyàn kì í gbé. Ilé yín á di ibi tí èèyàn kì í gbé. Ilé tí a bá ti ń fi tí a ti bá ti ń rin àwọn anilára mọ́lẹ̀. Ṣẹ̀rántí Sam pé ó máa gba tálákà lọ́wọ́ ẹni tí ó fi ṣe ìkógun. Yóò gba àwọn anilára ya, yóò fa àwọn anilára ya pẹ́rẹpẹ̀rẹ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. So ẹni tó níyàn lára àti àwọn tá a lajú wa sílẹ̀, tá a gbójú wa kó, tá a look away, ìbínú Ọlọ́run là ń pè sí ilé, sí ìjọ, sí agbègbè, sí ìlú tí irú ẹ̀ bá ti ń ṣẹlẹ̀. Yes. And cities which are not inhabited.
Yes. And I will prepare a destroyer against thee. Ọlọ́run máa jẹ́ kí àwọn apanirun òun máa gbé dìde sí wa. Ọlọ́run jẹ́ kó dìde sí wa. Ìwà tí ò ní fi dìde sí wa lọ́lọ́run kọ́ wa. Godliness. This is warning against Israel to forsake the way of ungodliness, to take on godliness. So the same thing is saying to us that our ọmọ Ọlọ́run nínú ìrìn àjò wa, ẹ jẹ́ ká fi ìwà bí Ọlọ́run sílẹ̀, ká mú ìwà bí Ọlọ́run mú. Yes. Everyone with his weapon, and they shall cut down the choice cedar. Bẹ́ẹ̀ni and cast them into the Kedari, wọ́n gé lulẹ̀, igi iyebíye wọ́n gé lulẹ̀. Yes. And cast them into the fire. Wọ́n dẹ̀ dà wọ́n sínú iná. And many nations shall pass by this city. Bẹ́ẹ̀ni. And they shall say every man to his neighbor. Nígbà tí ẹ bá ti tẹ́ bá ti gba ìwà ìṣòdodo láàyè, nígbà tẹ́ bá ti jẹ́ kí àwọn lára ká ní wọ́n lára lọ títí tẹ́ ti mójú yín kò, tí ẹ ti jẹ́ kí ibi ṣẹlẹ̀ níbí, tẹ́ ti jẹ́ kí a ta ìjà àwọn ẹlẹ́jẹ̀ sílẹ̀, nígbà náà màá gbé àwọn ológun dìde tì yín, wọ́n á jà yín lógun, wọ́n á kọ yín lógun, ibi àdí ahoro. Àwọn tó bá ń kọjá wá béèrè wípé kí ló ṣe wọ́n? Yes. Wherefore had the Lord done this unto this great city? Kí ló ní tí Ọlọ́run ṣe nǹkan yìí sí àwọn sí ìlú yìí ńlá yìí? Then they shall answer. Àwọn èèyàn á dúró dáhùn pé because they are forsaking the covenant of the Lord thy God. Nítorí pé wọ́n ti fi májẹ̀mú Ọlọ́run wọn sílẹ̀. Now, ṣe rí pé níbẹ̀rẹ̀ kò sọ̀rọ̀ májẹ̀mú. Àbó sọ̀rọ̀ májẹ̀mú níbẹ̀rẹ̀. Nǹkan tó ìwà wọn ló ń sọ pé ẹ ṣe báyìí, ẹ má ní àwọn ẹni lára ya, execute judgment and righteousness, deliver the spoiled out of the hand of the oppressor, do no wrong, do no violence to strangers, to the widows and to the fatherless, do not shed innocent blood. Nǹkan tó sọ nìyẹn, kò sọ pé keep my commandment, kò sọ. But nísìnyí wá ní pé nítorí pé wọ́n ti kọ májẹ̀mú Ọlọ́run sílẹ̀, ìyẹn túmọ̀ sí pé májẹ̀mú Ọlọ́run wà nínú òfin Ọlọ́run. So tẹ́ bá ti kọ òfin Ọlọ́run sílẹ̀, ẹ ti bà májẹ̀mú Ọlọ́run jẹ́. Bí ìṣẹ̀lẹ̀ tá bá ti kọ ọ̀rọ̀ t'Ọlọ́run sọ fún ṣọ̀fà tó rán sí wa, ìlànà ìjọ mímọ́, ètò ìjọ mímọ́, ìṣiṣẹ́ ìjọ mímọ́, ìwà ìjọ mímọ́, ohun ìjọ mímọ́, aṣọ ìjọ mímọ́, ìfẹ́ Ọlọ́run fún ìjọ mímọ́ láàárín ara wa sí ara wa. Tá bá ti kọ gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀, àti bà májẹ̀mú yẹn jẹ́. Tá bá dẹ̀ ti bà májẹ̀mú yẹn jẹ́, nǹkan búburú lá máa ṣẹlẹ̀. Lórúkọ Jésù, nǹkan búburú ò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sí ilé wa, kò ní ṣẹlẹ̀ sí ìjọ wa. Kí àlàáfíà Ọlọ́run kó bí sí fún wa. A jẹ́ ká wo ẹ̀kọ́ tó gbẹ̀yìn ti Friday 13th of June. Ìyẹn la rí nínú ìwé Hébérù orí 6 láti ẹsẹ̀ 9 sí 20. Ẹ̀kọ́ Friday 13th of June láti ẹsẹ̀ 9 dé 20. But beloved, ẹ̀yin ará, ẹ̀yin olùfẹ́, we have persuaded better things of you, and things that accompany salvation, though we don't speak. For God is not unrighteous Ọlọ́run kì í ṣaláìṣòdodo to forget your work láti gbàgbé and labor of love, iṣẹ́ ìòdodo wa gbogbo tí a ṣe, which ye have showed towards his name. Tí àwa ti fi hàn sí orúkọ rẹ̀. In that ye have ministered to the saints. Nítorí pé ẹ̀yin ti ṣe minister, ẹ ti ṣe ìrànwọ́ àbí ẹ ti ṣiṣẹ́ fún àwọn ènìyàn mímọ́. Yes. And do minister. Yes. And we desire that every one of you do show the same diligence. Yes. To the full assurance of hope unto the end. That ye be not slothful, but follower of them who through faith and patience inherit the promises. Yes. For when God made promise to Abraham, because he could swear by no greater. Torí gbà t'Ọlọ́run ṣèlérí fún Abraham, kò lè ṣèlérí nípa ohunkóhun mìíràn bí kò ṣe nípa ara ẹ̀. Yes. He saw by himself. Yes. Saying. Yes. Surely. Blessings I will bless thee. Nípa ìbùkún màá bùkún yín. And multiplying I will multiply thee. Nípa sísọ di púpọ̀ màá sọ yín di púpọ̀. Màá sọ yín di púpọ̀. Yes. After he had patiently endowed. Nígbà tí ó sì ti fi sùúrù àti ìpamọ́ra rọ́jú. Yes. He obtained the promise. Ó gba ìlérí náà. For men verily swear by the greater. Yes. And an oath for confirmation is to them an end of all strife. Nígbà èèyàn máa ń fi ohun tó jù lọ búra. Yes. Wherein God, willing more abundantly to show unto the heir of promise, yes, the immutability of his counsel, confirmed it by an oath,
that by two immutable things, in which it was impossible for God to lie, Ọlọ́run tí kò we lè might parọ́. have a strong consolation, who afflict for refuge, to lay hold upon the hope set before us, which hope we have as an anchor of the soul, both sure and steadfast, and which entereth into that within the veil, whether the forerunner is for us enter, even Jesus, made an high priest forever after the order of Melchizedek. Ọlọ́run tí kò lè parọ́, ètò tó ṣe, iṣẹ́ ìgbàlà tó ṣe, ètò ìgbàlà tó ṣe, ó ṣe fún wa. Àkọ́kọ́ ni pé ìlérí tó ṣe fún Ísákì, Abraham, Ísákì àti Jákọ́bù, ó múṣẹ fún wọn. Ṣùgbọ́n nígbà tó ṣèlérí fún Abraham, kò fi ohunkóhun tó tóbi ju kò sí ohunkóhun tó lè fi ṣèbúra fún ara ẹ̀ fún Abraham bí kò ṣe pé ara ẹ̀, nítorí pé kò sí ohun tó tóbi jùlọ. Now, tí Ọlọ́run tó tóbi jùlọ bá fún un ní ìlànà, tó pa ìlànà ẹ̀ mọ́, tó pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, tó pa àṣẹ Ọlọ́run mọ́, tó bá Ọlọ́run rìn déédéé, tó fi rí ìlérí tí Ọlọ́run ṣe tó fi rí gbà, kí làwa wá fẹ́? Báwo la fẹ́ rí tiwa gbà? So we are now striving against the promises of God upon our lives, but just because we are not ready to do the right things, àwọn ohun tó jẹ́ ohun òdodo fún wa láti ṣe, a ò ṣe, a fi wọ́n sílẹ̀ láì ṣe. Síbẹ̀, a fẹ́ kí Ọlọ́run wá sí ìmúṣẹ. But beloved, we are persuaded better things of you and things that accompany salvation. Yes, that accompany salvation. Ohun tó ti gbà yẹn mo ń sọ tẹ́lẹ̀ nínú àwọn nǹkan tó ta ti ń sọ bọ̀ wípé godliness tọ́lọ́run fún wa, ó fún wa síwájú ìgbàgbọ́. Ìgbà tó fún wa ta ti mú yẹn lọ́wọ́, tí ìgbàgbọ́ dé, níṣẹ́ ló yẹ ká fi ìyẹn kún ìgbàgbọ́, ṣe pé ká sọ godliness nù, ká wá mú ìgbàgbọ́ ká sọ pé gba Jésù gbọ́. Ẹni tó gba Jésù gbọ́ tí kò lè, ara ilé ẹ̀ ń pòǹgbẹ tí ò lè fún lómi, síbẹ̀ ń pariwo Jésù. So kò mú ìgbàgbọ́ ṣẹ. Kò mú ìgbàgbọ́ ṣẹ. Let me stick to that verse 9. Ṣùgbọ́n olùfẹ́, àwa ní ìgbàgbọ́ ohun ti ara, ohun tí ó dára jù bẹ́ẹ̀ lọ ní tiyín, àti ohun tí ó fara mọ́ ìgbàlà, bí àwa tilẹ̀ ń sọ báyìí. The things that accompany salvation, what accompanies salvation is what was given before salvation. Jésù sọ nínú ìwé John orí 4 ẹsẹ̀ 22, John chapter 4 verse 22. Jésù wípé ẹ̀yin mọ̀ pé àwa jùmọ̀ mọ̀ pé ìgbàlà ti àwọn Júù ni. Salvation is of the Jews. A mọ̀. Ṣùgbọ́n salvation, ìgbàlà tí Jésù mú wá fún ayé yẹn, it is something must accompany it. Inú ẹ̀kọ́ yìí sọ, ní Paul sọ bí. Nǹkan tó accompany ni nǹkan tó ti ṣáájú ẹ̀ tẹ́lẹ̀. Baptism came before him, before Christianity. So also godliness. So those things they are still part of our faith. And even in Christendom, we still refer to, when we get to, if you go down Hebrews chapter 11 now, we see how diligently Paul has listed the patriarch and the fathers of faith. Bá mi wo láti verse 8, láti verse 9, verse 7, 11 verse 7. Sísàlẹ̀. By faith. Noah. Being one of God of things not seen as yet. Not of sin as earth. Moved with fear. Ó bẹ̀rù, ó mú rìn pẹ̀lú ìbẹ̀rù. Prepare an act to the saving of his house. Olúwa ní pé yes. By the which he condemned the world. Yes. And become heir of the righteousness. Which is by faith. Yes, nípa ìgbàgbọ́. By faith, Abraham, when he was called to go out, yes, into a place, which he should after receive instructions, simple instructions, and he had to follow. Yes, he went out, not knowing whether he went. Kò mọ ibi tó ń lọ. By faith, nípa ìgbàgbọ́, he sojourned in the land of promise. Ó ṣe àtìpó ní ilẹ̀ tí a ti ṣèlérí fún. Ó mọ̀ pé ilẹ̀ yẹn ó máa jogún ẹ̀, mò ń bọ̀. Ó mọ̀ pé ilẹ̀ yẹn ó máa jogún ẹ̀. Ṣùgbọ́n as at that moment, àlejò ni. Ọlọ́run ló ṣèlérí fún kó máa ìwọ àti ìwọ àwọn ọmọ ẹ ni máa fi ilẹ̀ yìí fún. Ṣùgbọ́n nígbà tó ìyàwó ẹ̀ kú, ó sanwó ilẹ̀ fún wọn. Wọ́n fún lẹ́lẹ̀ lọ́fẹ̀ẹ́, ó mọ̀ pé ó ṣe máa jogún ẹ̀, ṣùgbọ́n ó kọ́ sanwó ilẹ̀ yẹn nígbà. He was working accordingly. So àwa ti sin lákọ̀ọ́ṣà àwọn gbogbo nǹkan bàlàbàlà blabla lákàn ṣe. Now kàwé. Ó dárúkọ àwọn èèyàn púpọ̀
Yes. Dwelling in tabernacle with Isaac and Jacob. Yes. Isaac and The Jacob. heir with him of the same promise. Yes. For he looked for a Àwọn ọmọ city ìlérí tí wọ́n jẹgún which ìlérí had tó jẹ́ àjogún foundations. ìlérí tó ń gbà látọ̀dọ̀ Ọlọ́run àti which májẹ̀mú. had foundations. Yes. Whose builder and maker is God. Through faith also. Ìpìlẹ̀ foundation tí ó ń gùn lé ìpìlẹ̀ ní Ọlọ́run. Kí ni Ọlọ́run yẹn dẹ̀ fún wọn? Àṣẹ àti òfin àti ìlànà. Yes. Through faith also. Nípa ìgbàgbọ́ bẹ́ẹ̀. Sarah herself. Sarah. Yes. Received strength. Ó gbà kó to okun. conceive seed. Ìgbà yẹn ti rẹ̀ kò rí fún bí iṣẹ́ àwọn obìnrin láti máa lọ sẹ́yìn àgọ́ tàbí láti máa menstruate. Ṣùgbọ́n nígbà tó gbà nítorí ìgbàgbọ́ ó gba okun kí èyí tó ti kú níkùn ẹ̀ tí ṣe ilé ọmọ ó sọjí padà ó lè gbé ọmọ dúró. Kàwé. And was delivered of a child. Ó dẹ̀ gbà when rẹ̀ bí she ó dẹ̀ was bímọ past age, nígbà tó ti because she gbogbo tán. judged him faithful. Nítorí who had yes. promised. Yes. Therefore, Nítorí náà. sprang there even of one. Yes. And him as good as dead. Mm-hmm. So many as the stars of the sky in multitude. Yes. And as the sand which is by the sea show innumerable. Mm-hmm. These all died in faith, not having received the promises, but having seen them afar off. Afar off. And were persuaded of them. Yes. And embraced them. And confessed that they were strangers and pilgrims on the earth. Ó ń sọ nípa Abraham gbà tó rí àwọn mẹ́ta, àlejò mẹ́ta. So àwọn tí à ń tẹ̀lé, àwọn tí a gbàgbọ́, wọ́n gba ohùn Ọlọ́run gbọ́. Ohùn Ọlọ́run ni àṣẹ yìí pé ẹ̀yin èèyàn mi, ẹ máa ṣe ìtọ́jú àti ìkáwọ́ bí ẹ ṣe ń ṣètọ́jú fún ara yín ní kẹ́ ṣe fún àwọn àlejò. That's the way of godliness. Bí a bá gbà bẹ́ẹ̀, ìgbà ńlá tó lè ní bẹ̀rẹ̀ foundation láti fi Ọlọ́run àti láti bá Ọlọ́run rìn. Ìgbàgbọ́ ta ní ká fi nǹkan kan kún. Hebrew yẹn orí 9 yẹn ẹsẹ̀ 9 yẹn. Take along the things that accompany salvation. Those things are to accomplish salvation. To accomplish the salvation is talking about is about Christ. So ní ìgbàlà tá a rí gbà lọ́dọ̀ Jésù, àwọn nǹkan tó yẹ ká fi rìn pẹ̀lú ẹ̀ tá a bá ti filẹ̀ àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ níyì a ò lè dàbí wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú dání nítorí bẹ́ẹ̀ ni ìfẹ́ Ọlọ́run fún wa. Lórúkọ Jésù bí a ti ń rìn inú ẹ̀ a máa rí ìgbàlà. Ogun gbogbo a máa ṣẹ́, ìdè gbogbo a máa tú, ọ̀nà a máa ṣí, ọ̀nà a máa là, ayọ̀ a máa wọlé, ìbùkún á tẹ̀ wá lọ́wọ́. Ohun ta ní kó lọ yóò lọ, èyí tí a kò fẹ́ rí yóò wọlẹ̀. Ogun èṣù á dìtẹ̀ mọ́lẹ̀, ogun ayé á parẹ́, ìmọ̀ta á dasán, ìmọ̀ èṣù á dòfo, ògo Ọlọ́run á bú jáde, á sì farahàn, láyé mi á farahàn, láyé á farahàn, láyé wa á farahàn, ògo Ọlọ́run á bú jáde, ara á tù wá, ọdún yìí á sàn wá, á pé wa. Èyí tí Ọlọ́run ti sọ lọ́dún pípẹ́ tí kò tíì ṣẹ, tó ṣèlérí pé lọ́dún yìí ló máa mú wọn ṣẹ, lórúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní mú wọn ṣẹ. Èyí tó sọ lọ́dún yìí tí kò tíì ṣẹ, a ti fẹ́ oṣù yìí ló máa mú kí ọdún yìí bọ́ sí ìdajì. Nínú àti ní oṣù yìí lọ, ìyanu tó sọ pé he told me in the beginning of this year that this year will come with that this year is coming with great surprises of rising and falling. Ní ìpín tiwa ni pé a ó máa dìde, a ó sì máa lékè ṣá. Bẹ́ẹ̀ ni yóò rí. You will rise, you will not fall. You will be uplifted. You will not be downtrodden. You will move forward. You will not be backward. You will be the head and not the tail. These are the promises of God. All will come to pass and will be fulfilled. And you will glorify God. We will glorify God together. By the end of this year, we will look back and say, only in this year, and God has done all this, so shall it be. In Jesus' mighty name I pray. Amen. It is well with you.